Kí ni à ń pè ní ariro? Ariro. Rere. Ariro. Kò yé mi. Ariro. Kí là ń pè bẹ́ẹ̀? Àbí kí ni orúkọ míì tí a tún ń pè ariro? Fẹ́ sọ pé mi gbọ́ nǹkan tẹ́ sọ yẹn. Ẹ gbọ́ rí? Rárá àti rárá. Ariro. Ariro ẹ mọ̀ rárá. Ṣé ẹ mọ̀ alágẹmọ? Lágẹmọ. Mi ò mọ̀ túmọ̀ rẹ̀. Wọ́n wá ní àbá tí alágẹmọ bá dá, ọ̀nà òrìṣà òkè gbà. Mo máa ń gbọ́ òwe yẹn ṣùgbọ́n mi ò fi bẹ́ẹ̀ mọ̀ túmọ̀ rẹ̀. Alágẹmọ, ẹ ṣáà ti gbọ́ alágẹmọ rí? Bẹ́ẹ̀ ni. Ọ̀gá ni. Ọ̀gá. Ọ̀gá. Mo mọ̀ ọ̀gá. Aṣọ aláṣọ ni ọ̀gá gbà dàbọ̀ra. Bẹ́ẹ̀ ni. Ojoojúmọ́ ní pààrọ̀ àwọ̀. Ṣebí alágẹmọ yẹn náà òun ló ń jẹ́ ọ̀gá, àbí? Mo bọ̀ mo Ọ̀gá yẹn náà ló ń jẹ́ ariro. Rere. Ti fèdèkéde. Ariro. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti èdè Yorùbá.